káàárọ̀. Mo gbádùn àárọ̀ yìí gbogbo ẹ̀ lọ lẹ́sẹẹsẹ ni àdàlú la máa fi ṣe láàárọ̀ yìí. Káwọn aráalé. Lónìí mo rí bá fọba tó ní mọ́ rí wí mọ́ rí àlámọ̀ tí mọ̀ nìyàn kábíyèsí Elédùmarè ni mo ń pè rí lọ́wọ́. Ọ̀rọ̀ mi dórí ọ̀rọ̀ Nàìjíríà. Mo ní kékú légbó wí fún tòkó káàdán gbó kó lọ́ọ̀rẹ́ èrò fóbẹ̀. Ìlú lé kókó kó yé wa báwo ló ṣe wá jẹ́. Ẹ̀yin ìjọba wa ìbínú aráàlú loku tẹ̀ ń kọ̀wé sí. Èyí lé kókó bẹ́ẹ̀ ni kò yé wa rárá. Ẹ wá sọ gbogbo rẹ̀ di báṣabàṣá. Ọmọdé ń pariwo, àgbà ń pariwo, ọkùnrin ń pariwo, obìnrin ń pariwo, arúgbó ń pariwo, oníṣòwò ń wíjọ́. Mo ní ṣé bó ṣe yẹ kó ṣe mọ́ lọ ni yóò oníṣẹ́ ọwọ́ gan ń pariwo lójoojúmọ́. Ìlú lé kókó yé wá báwo ló ṣe wá jẹ́. Kò síná, kò sépo, kò sómi, kò sóúnjẹ. Àti lọ àti bọ̀ wá dógun nílùú Nàìjíríà báwo ló ṣe wá jẹ́. Ìlú tá a ti ń wàpò rọ̀bì fáráyé. Epo wa wọn gògògò ṣé bó ṣe yẹ kó rí lè yí ẹ dákun ẹ bá wa nǹkan ṣe sí. Ìlú tá a ti ń fún wàrà ibẹ̀ ni ó gbé sí mọ́. Ẹ̀yin ìjọba wa èyí ò dáa ẹyẹ fa ayé ni mẹ̀kúnnù lára báwo ló ṣe wá jẹ́. Ẹ kówó síta kò sówó. Ẹ kówó síta ẹ jẹ́ kó kan wá ẹ jẹ́ kó kan gbogbo ara lú. Ìlú lé aráàrin ènìyàn báwo ló ṣe wá jẹ́. Ẹ̀yin ìjọba wa nítorí ipò nítorí agbára ẹ wá ń fi ìyà jẹ ọmọ mẹ̀kúnnù ẹ fi ìyà jẹ gbogbo wa báwo ló ṣe wá jẹ́. Ìjà ọjọ́ sí ẹ́ńsàsì ló ti lọ o. Ẹ̀rù ń bà mí fún èyí tó ń bọ̀ lọ́nà tẹ́ ẹ bá yarí tẹ́ ẹ bá ṣe ohun tó tọ́. Àwọn ọmọ Nàìjíríà àsìkò tó ẹ jẹ́ ká bára wa sọ òótọ́ ọ̀rọ̀. Ẹ jẹ́ ká pa àwọ̀ pọ̀ ká sọ ohun tó tọ́ ká ṣe ohun tó yẹ. Àsìkò gbàwọn ẹ̀bà àwọn olóṣèlú ti dé. Ẹ jẹ́ ká lo pépà dìbò wa bó ti tó àti bó ti yẹ. Ọlọ́run nìkan ló mẹ́n tó lè darí ìlú yìí. Àmọ́ àwa náà ó wà lọ́wọ́ wa ẹ jẹ́ á ṣe ohun tó tọ́. Ìjọba ẹ dákun ẹ bá wa wá nǹkan ṣe sí lulẹ̀ kókó. A lè rìn bó ti wù wá báwo ló ṣe jẹ́. A lè jẹ́ ń tó wù wá báwo ló ṣe jẹ́. Kò sówó ẹ dákun ẹ wá nǹkan ṣe sí ara nǹkan gbogbo ènìyàn. Èmi ti wí tó mo ti wí tó mo wí tẹnu mi Oyètúndé Akéwìlé mi jẹ́. Wọ́n ní bá a bá rò tọrọ ẹja bára wa sọ. Àbọ̀rọ̀ báyìí la sọ fọ́mọlúwa bí bó bá dénú rẹ̀ yóò sì dodidi ni. Ọmọ ewì ìwínrin mo wí tèmi wọn yóò sọ rárá. Ìwínrin ní mi o. Mo ní mo wí tó ẹ̀jẹ̀ mọ́ fẹ́ yìí ṣe lọ ẹ bá wa ṣe ń tó tọ́. Oyètúndé Akéwìlé mi jẹ́. Ire lónìí orí mi àfire. Orí ẹ̀yin àfire, orí gbogbo wa fire ire lọ́jọ́ gbogbo. Gbogbo ibi tán ní ká ṣàtúnṣe sí ẹ jẹ́ ká tètè ṣe ní kíákíá. Oyètúndé olóhùn wí òun kígbe òun sọ tòun. Ẹ jẹ́ ká tètè yá ṣe ní kíákíá. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Akéwì mi rèé. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 0 8 6 5 4 1 8 081 3656 1588 081 3656 1588 ẹ̀rọ